Ekas Dossi, Oye Tomi, Emi Olamide Sulaimon Tohib. Ejo, Eyin Gbogbo, Eyin Olorunfe Mi Olamide. Ejo mi ni fe ki e se binu si mi o. Tori oro ti mi fe tenu bo yi, mi mo fe ko ko mi. But amo o ko mi. Tori mi mo de a o to ni abi wo ni tori ko to weak to soju mi to le pe mi weakness e ngba ti video yen lo viral lori afefe nipa arakunrin te nwo yi to gbe ose dani te ba won ti won ma pe video won te ba won ti alakunrin yi oni Genesis Gova ni odun meji seyin abi lodun meji seyin pe on lo church Genesis on contribute to owo fun won owo yen de ni 1.1 what eh owo yen 1.1 million only 1,065,000 to o ya mi lenu to ma contribute 1,065,000 pe yan ko ye ko ti ma siri ose bayi abi a ma ni on ti nawo yen ton ni bo ba ti mi gbe o olorun o ni o fun won ni 1,065,000 o pe on gba 1,000,000 naira lo won seju oye owo yen pe seju oye lo ko le won lowo wo si 65,000 iba ta won de pada si Genesis oh da won lohun ni se lohun le won kakiri ibi ti alakunrin yi ti nsun tele iba ta won yen ri pe won ti do leto wo fun ma yi te nwo loju won yi iba ta won yen ri pe won ti do leto wo fun won no wa ni ah se bon ti do leto wo fun yin o ye ke pada lo sibi te ti wa emo ni sawoju ebi ko mi so o awon lo fe na o so tori iba na na ba ti video won lo ba emi go ri emi go ri video e which is I have the video e yo to ba contribute 1,065,000 fun ko ye ko ti ma ki o sha ni ko ye ko ye ki o ko ma ki o se ile oda o soji te ba wo condition ma re ma ri pe won le dada awon le ri lo di photo yi iba to won contribute owo fun won 1,065,000 o wa ya mi lenu o so fe mi si pe oh ko yen fa won o ya mi lenu ejo ma pe yin we ke ba bi ta ti video yi si Genesis go back awon pastor to wa nbe kon wa testify o ma sha ni ohun oh sha le deny pa won mo oh le deny pa won mo mayi ejo fe ke ba mi ta fe ke ba mi ta ti video yi o sodi mi wa o sodi mi wa baba e ma bo e ma joko bayi elisu e le gbe sha ofin e joko ba ah ma gbe won ni ah e ma shibo pastor e ma shibo se wa oke bayi e gbe keso ni e ma subo e ma subo mo le pe ke e do mi bo e ba n gbe ke yen fun se bi mi yo ta ma gbe ko we re n bo ti ta do mo se ba ma boju na e wo ni obi to njo pastor e ku joko sa ki lo ko yin sa Gabriel Oluwatoyin Gabriel Oluwatoyin sir ti gbogbo yan yan si pastor ti pastor se pastor leyin le ma waasu emi pastor emi je o je mu je ada e olu e ajo mu je pa pastor gbadi mu lo school pastor
Ok, elle l'assiste tout, pasteur. Elle est kawe. Elle ça, elle joue. Vous voyez le woyo, elle m'a coué. Elle y est en soi, elle y est ça. Pasteur, yo. J'aime pas ça. T'es pas coué au couille, au colon au bas. Go bu koto shale pata pata mi fe duwe be se shalaye fun mi fe ke shalaye fun mi iba gan emi ri video yi ma pe video yi sin esa ma pe video yi bi ti genesis pipe yin e den pe video emi bo ta to ko ta to tesi waju e den pe video yen My lady, what do you want? My lady, I want my lord. Mani, mi mo kan to se boss yen. O boss yen o jade. Wa ko lo se din o mi ba ma yi ton ki ro ton ta oja e ma so pe ti stop ni gugu anybody mi ko ni ko wa testify ni e wo wi so anybody lo program e jo esa e awon yan tin ba mi soro ko ye ki se video yo. I want to buy me so, but I think it's a new ball. Me to tell you, ball, you have to bear. A shallow, cotto shell, paco, found you. Get a shallow fool, I own your tongue, boy, cotto shell. A woman, cotto yabby, shallow, daddo. Benisa, shame bummy, sir. Me, the daddo. Shame bummy. But the back war, ever fair to come by me. No, ever fair. I want your team in so, by ye. Genesis ni to le pe mi de mo mi mo Genesis dada emi go ma lo church e se n bo mi but you got ten so pe Genesis ko fun yin mi gba yin bo lo ye be ni se n bo mi won wa fe ke fe nu ara yin salaye ko to sele sa o ye so sa e jo ti won yin ba ti mi se church Genesis mi o be lo tele. O ti pe ti won tin so fun mi pe wahala ti mo nse yi o ti pe ko da pe mama mama ki ro se ka pe e to le e ku mi pe se lo ki te sumo o ta so fun mi mo emi o gba o ti to eyan bi meta to ti so fun mi pe ki lo pe o nse program pe o le e ku mi. Mi o down eni ko soso to tun mo tun wa pe eni sa nko fun mi pe kin lo mo wa wo pe ah oni kin lo mo tun wa pe mi le bayi no ko wa wo pe boya owo lo nse mi o wa fun mi ni owo moto o wa fun mi ni owo moto oni kin lo idi ti mo bi lo niyan idi ti mo bi lo program yen niyan. Esa iba te de Genesis ni ba lodun no ni ba te de besa ki lo sele nba yen da ti mo de e ma ku wo o nigba ti mo de be ni odun yen won bere program ta njo emi na mu ta njo Genesis wa mu wa lo mu mi ni bi ti mo tin jo wa pe mi ni mo jojo bere pe ise oni mo je o bere
62,000 naira bẹẹni no fun yin bẹẹni okay sir ba ton fun 62,000 yen ki lo ni ke fi lo se ori ki lo bi top up eh ori ki lo bi top up ki lo bi jeun ke lo fi jeun okay sir won wa so we ni pe ki lo mu mommy mi wa awon we do ni rara ile duro kun mi mo tun na to be duro ni rara won le duro won ni ki lo mu mommy mi wa ẹwọ ni ọbẹ rí èèyàn mi ẹjẹ mi gọgọgọgọ nígbà tí ìjọ ìpé kíní. Ó yẹ kó rí bẹ́ẹ̀ sà. Ẹ̀sà ó yẹ kó rí bẹ́ẹ̀ sà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀jú ọ̀sà ó yẹ kó rí bẹ́ẹ̀ gbà tó ń ní tẹ lọ mú àwọn èèyàn yín wá ẹ̀jẹ̀ yín gọgọgọgọ. Torí Nàìjíríà táwa rí owó níwọ̀n owó ṣòwò ṣe. Mi ní nǹkan tó ń ṣe pé kọ́ ní kẹ lọ mú fámìlì wá gangan. Mi ní nǹkan tó ń ṣe ó wrong. All right, so that in case of in any security purpose, all right, but only kala mommy wa to in Nigeria lawa oh in won sir she n bo sir ki le yin wa se leyin ba yen emi wa lo mommy wa e lo mommy wa lo si ondo n ba lo so ondo e won bo ondo te jina odo wa de jina ondo leyin tu wa omo ni wo ni yin lodo omo eduwa ni le mi omo eduwa ali eduwa ali eduwa ni be e ma so yin lo sir wàhálà tí mo ṣe lọ́nà táwọn kọ̀ǹdọ́tọ̀ bó ti ń kanra mọ́ wa pé bẹ́ẹ̀ ọlọ́run gan ló tẹ̀ yọ wá gan. Ẹ̀sà ṣé ẹ padà rí ẹlúwo ẹdúró ẹ̀sà ẹ padà rí mọ́mì yín mú wá sẹ́kù. Mo padà rí mú wá sẹ́kù mo mú wá mo wá lọ bá mo kí Genesis mo kúnlẹ̀ mọ́mì náà kí mo ní wàá sọ Genesis pé mọ́mì mi náà lè lé yìí ó wá sọ pé ṣé mọ́mì mi ni ó ní kí n máa wọ̀ọ́rẹ́ wá ní ìkọ̀ọ̀kan. Ẹ ṣàgbàtẹ́rù mọ́mì yìí dé gangan. Genesis sà. Ọrí mọ́mì yìí. Bẹ́ẹ̀ni ó rí mọ́mì mi. Ẹ kí ni èsì tán wá fún yín. Wọ́n sọ pé kọ́ lọ pray wọ́n ní kọ́ lọ gbàdúrà wọ́n ní wọ́n wá sọ fún àwọn àwòrí ẹ̀ kọ́ lọ gbàdúrà fún mọ́mì mi wọ́n wá lọ gbàdúrà fún wọ́n pray fún wọn pé ìjọ kejì ọ ní kí n mú padà ọ mi ní owó mọ́tò kí n fi mú padà. Èlò náà fi yín líbà yín sà. 20,000 kẹ fún mú wọn padà. Bẹ́ẹ̀ mo dẹ̀ fi mú wọn padà sí Ondo padà inú ẹ̀mí wa tún padà sí Èkó. Wọ́n dé lọ yẹn wọ́n pè mí wọ́n ní ara wọn ò ṣe kí ní pé gbogbo wàhálà mo fún wọn ṣe torí wọn ríran èèyàn tí ara wọn ṣe kí ní tẹ kí ní wọn sì kì fún ọ̀sẹ̀ kan. Àmọ́ síbẹ̀ náà èmi rò pé wọ́n máa tètè ṣe nǹkan tí mo ṣe mo ṣà wá fi ṣọ́ọ̀ṣì tí mo ń lọ sí ṣọ́ọ̀ṣì wọn ń lọ wọn àti pé ẹ tán bá ti. Ṣọ́ọ̀ṣì lẹ̀ ń sùn sí tẹ́lẹ̀ sà. Ṣọ́ọ̀ṣì ni mo ń sùn wọ́n ti wọ́n ti lè rí mi wọn ò ní pé kí n máa regular kí n máa wá sí Genesis pé tó ń bá ti lè rí mi wọn ò ní ṣe àmọ́ mo wá
mo de wa bi church mo lo ni mo de wa dogbon yo lo mo pe awon yen na ti won ti plan won ti ri mi won de ogun ogogun ti mi gigi o di pe won le mi mo lo ba oba mo ni baba bayi oba o le lo ba sa oba genesis mo lo ba oba genesis nitori ohun lo wa do ba everything o ni e pa do ba fun pe ko gba lekun mi ko gba to gun mi Genesis and Oba fun Oba ni Oba e gogogogon Oba se Oba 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 Genesis no and Oba yin fun won be kon lo gba le fun yin kon gba shop fun yin leyin ba so won agba fun yin sa Oba fun mi mo wa mo wa pe wa di pe o du mi ni Oba Oba e pe won ti ji phone mi no Oba mama pe ga mi ama lo mi pe o wa lenu se lowo Bami fi ma gbe oni ki fara bale Bami titi Bami ko ni gbe titi mu ani mu wa pe ri mu ja nlo ma mu ma ri je ni Esa ibi te ngbe tele ngbo le ngbe sin Ita ni mo sun bi ta le sun ni mo ri be si sun ta kon to lockdown ni mo ti be si sun ta bayi ton to se lockdown covid 19 le ti be si sun ta be si o mo ti be si sun ta tell mo iwa di sun ise o le wa nse e oje di munta o se le nta be 200 naira mo mari lori pali ko 200 naira be 200 naira mo ri lori pali ko mo ti mo de mi keke ara mi o de da yin loju pe gbogbo ko te nso yi o da yin loju sa be ni o da mi loju ah ewo emo ni ajoju mi ma soju ara mi o ko roju mi ko ma ta pe who is that man behind the camera ewo ju mi sa emi olamide ni sey kesi pastor yi ma to koko jade about 2 years ago ni 2019 emi na ri video yen ibati genesis on dada wo fun won ton pe won o ya mi lenu tori emo ngbagbe yan adede bi padu won lo soji ton tin kiri ose mi ni a dada welcome to smc farms ele this one is just going to be a very you know quick one tori mi o te fe jade le ni gan tele sugbon mo ti jade na bayi ejo o gege bi video ti ewo to yen video, that video that you just finished watching. That Olamide, he claims to be a NGO, a charity worker. Oh no, she charity. And then, Olamide, over the Kori onku yi ni inu oja oshodi. But that they were the binti momo. Won ti lo church Genesis ti won da owo fun to ko owo fun kile ti wan ta ose fun o wa se video now although Olamide claim pe o ko wa coincidental ne ko ki se pe abi impromptu ko se pe boya nkan to hun boya ohun ti mo won ri tele sugbon iyen go o hard lati believe Olamide idi ni wi pe the reason being that in that your video that you are interviewing the guy the man three oda pagbalagba ni won o nde le jomo kekere bi yen ki sha ni kukute man nigba to interview kukute man in between on play video church genesis to se nigba yen ti bibi ti ma yen tin ko owo ton tin da owo fun meanwhile ni bawo lo se get video na o ti wa court e o ti join e o ti gbe jade o ti download e o ti court e o ti join e o ti free mu e o ti slim mu e o wa gbe sibe I mean it looks like this is planned already. This is not looking as if it is pre-planned. This one is planned. It is purely planned. Sugbon, you are supposed to go and do investigation before you bring it on air and start calling Genesis skinny. I'm not supporting Genesis, don't get me wrong go. I am not though. Gbogbo la mo pe awo kan de ora gbara gbambi bayi ati sort Genesis fun Genesis pe o wa ninu egba ewon ton jere ise owo e. Sugbon Olamide
mi o ti riru charity Olamide yi ri o afi ko ma fese ma gbalẹ kiri ninu gbogbo ona awon a lo ma sawere egbe titi wa lo ma sawere egbe mi o ti moye iru charity ti won se iwo gan funra re o need help o wa se ko sise iwo gan need help wa lo ma sa awon were legbe titi ipe kawon eyan wa ma help won awon were to wa ninu titi wa ma wonu oja lo lo ma fa awon were to wa legbe awon to ntoro bara legbe titi ohun la awon charity ti won ti o so pe o nse now igba ti mani yen ba so yen o ti lo church o ti lo si church na ko lo bere pe bawo loro se sele ko to wa ma pariwo genesis kini kini ko kini kon and iwo baba kuku tenti e ejo is it that pe so won se pe spirit of entitlement fun wa ni look at the way the man is even one down one point kini ko kini ejo owo te ri nile gbogbo le na ejo so wo yen ejo te ba ka gbogbo e papo so pe 1 million she owo te ri ni bi ton ti dawo fun yen ton ko sinu Ghana must go ninu lailon ejo she owo yen so jo 1 million naira ton ba ni kon ka gbogbo e papo eh won ni kan lo mo mi wa eh ara mo mi o ya eh ko need kan ni kan lo ton ba fe ran un lowo gba to mo pe won ni kan lo mo mi ba pe o den ni e lara then you go away it is not by force now abi what kind of spirit entitlement is this one eh won fe ni 62,000 iyen tun mo se pe owo gogo na dasi gogo le leton ni o park gan gogo e ni 62,000 because ko e pe bi won fe yo nu e ni o ye kan te yo 2 ori e kuro abi kan ko 50s fun e or something like that but in the but at the end of the day this is just help it's not as if pobo ye osise owo si won ni owo ngba ton ni won fe gbale fun e won fe awon kan ma da 1 million inje iwo wa ti eru lokun e wi pe boya awon to ye ki boya awon to so pa awon ma da 2200 bi marun ti genesis so yen boya awon yen gan ni won ti da owo won ni won se ti rile abi gba moto fun ogun ati wi pe this was just before the COVID-19 era she iwo mo pe ninu church ngba mi ton ba ni ka won kan bo ta kan forward you know pledge elomi gan ma pledge lati fi se big girl abi big guy to ye pe in the next 2 weeks 3 weeks ko ni te church nitori eje to je tun gba ti oni rowo wa san but no we standing o ye ki Olamide koko lo bere na ko to wa ma gbe wa ko to wa ma pariwo genesis because pastor ni genesis mi o de ro pe pastor ni wo Olamide o de ki se blogger bi speaker ka ma so pe amebo lo fe se lo se interview e ni na lo se so be so it sounded so mal baba kuku te na wa feel be ni pa on wa entitled se o se okay to ba te na fe gba le fun to ba gba fun e o sise owo si won lapo ni abi ohun lo bi e abi won jo family abi won ko eni won abi sister eni won like were you forced won for 62,000 won ni ko lo fi jeun won no ba lo joko lo lo fi 62,000 jeun eh won ni ko lo mo mi e wa eh inconvenient ngba to je inconvenient fun then you drop it it is not by force it is not by force this one is just somebody that want to help you it is not as if you are entitled to it it is not as if pe boya ohun lo bi e ko ki se pe boya uncle abi brother ni ko ki se pe boya osisi owo si ni apo anything could have happened it was just before the COVID-19 dead de boya yen gan ni lo da duro ati wi pe se genesis ohun fun ara gbogbo ti bi is just after that time lo ngan ni problem igbesi aye to n ba kiri to dere prison leni anything could have happened Olamide lo ye ko se investigation ko to wa gbe pota ko to bere si ni ma pariwo o tun wa title e genesis o tun bere si ni pariwo genesis se bi gbogbo owo ti won da sile o ko baba kuku ti ni pe gbogbo e lo n ko ni won ko fohun gbogbo e ni won ko fohun awon to ni complete pe ohun ma ta won kan bota abi awon to ma awon ma wa awon to ma pledge 200,000 to je yan bi marun to ma fi pe 1 million ta ma fi gba le gba shop fun boya awon ti o fe wa to fe donate yen fun tori jagba na ni genesis ko jagba bi ko fun ile na ni so ohun gan reti ko ohun gan gba owo lo bi kan ko ohun to wa in turn wa se nkan to fe se fun wo boya awon to fe gbowo lowo eyen boya awon gan ni won ti fun ni owo ni o se ti eni bu e lati se to fe se fun e then for you to now conclude pe boya won ti gba o wa yo ninu o wa fun e bo ti e gba bo yo nu egun tori olohun jo so sise sapo e ni tori ko ti e wa ye mi abi the spirit of entitlement wo lele ko se help no fe help we ni tori ko ye mi o can you imagine ohun la won oluwe mi gan se ma fane difficult lati help awon elomi nigba to won feel entitled be ni wi pe rara o iwo lo n lo bi se owo na si won lapo eh eyan meji meta lo ni ko hun lo igba to hun de be pelu condition iya hun
It is not by force, my brother, Baba Kukute. Conscious by force now. Is it force? Oh, one sorrow, Benny Ripe. Oh, one so Benny Ripe Rara. Oh, one sort of Tigberaga Tigberaga. Benny Ripe will not be a shed genesis in that DNA. A bet on more, a bet family, like are you people family in any way? Oh, one short, Oba, you know, issue titi here. Boya oba gan ti gbowo gan ti o ti ko o ti o ti gbowo gba le fun e so mo be ni igba to kuro to ma ni genesis gan lo lo lukude to ngan doro je le leni to wa nu prison to dero prison boya won to fe gbowo gan boya oba ti gba oba o fun wo abi kankan be yen rather than you just genesis kini kini kan igba kan awo kan Olamide iwo lo se mistake o ye ko kokko lo bere na ko to gbe bota Oh, tiye ko tiye ni di lati se kini ti wo iran lowo ti wo fe ran lowo ni ko ran lowo ko close the chapter case to won ti ni pelu elomi tele tori kokun e o nse blogger o nse speaker awa ta je blogger ta je pe eke ni ise wa baya be amobo ni ise wa tori ise ti o kan wa a ma gbenu si ni normal tori pe gbeborin ni wa mebo ni wa but it does not fall to the jurisdiction of your own work be na lojo kini anu na lo bere si ni ta si yaya gambari ni nkan ti okun e Otu ti watch bossing ele yi nisin yi. Awon eyan de npe won instruct pe end the show to nse yen. End it. Bo se o se ti kukun. O se ti kukun. End it. First of all go and investigate first or drop it. Talk your own. How people will help him and drop whatever encounter he had had with someone else before that didn't play out good or bad. That one has nothing to do with your own. Do your own and move on. Because the Kukute man might be lying for God's know what. And so then I lori ore se te ba se kini ko so ko ni be se manage tele ni. Se bo ni be se manage tele. Te wa so te so be ni wipe rara o. Eyin le ni abeyin ni kini kan. Aba. Ebi orire le yo funny se mi ni o pe hey. Abi ko emi wa nu e ni. Toro ti e fo bo ba yen kukute ma je so gan wo ko kon funny si mi pe ki lo se mani ki lo to se n fi entitled to buy